ẹ̀yin ọkùnrin dà, Tiwa Savage ní ẹ ò tí ì rí nǹkan kan o. òrékelẹ́wà òṣèrébìnrin tó máa ń kọrin ìfẹ́ àti orin afro nì Tiwatọ́pẹ́ Ọmọlára Savage tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Tiwa Savage ti tún dábìrà tuntun lórí ẹ̀rọ ayélujára. ọ̀rọ̀ rẹ̀ ló sì ń jà ròyìn káàkiri orí ìkànnì látàrí bí arẹwà yìí ṣe ṣàfihàn fọ́tò àti fídíò ibi tó ti ń wẹ̀ níta gbangba tó sì polówó ẹwà àti oge rẹ̀. gẹ́gẹ́ báwọn olólùfẹ́ rẹ̀ ṣe mọ̀, ẹ̀fọ́ òdú ni Tiwa Savage bó bá di ọ̀rọ̀ fífi ẹwà polówó, oge ṣíṣe àti àwọn orin aláfẹ́, orin ìgbàlódé kì í ṣàìmọ̀ fólóko rárá. ẹ ó rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn nínú oṣù kẹwàá ọdún 2021 ní fídíò Tiwa Savage kan dá awuyewuye sílẹ̀ nítorí bó ṣe ṣàfihàn bí òun àti ọkùnrin olórin tó gbajúmọ̀ bí ìṣáná ẹlẹ́ta kan Ìfẹ́dayọ̀ Ọlárìndé táwọn èèyàn mọ̀ sí Daddy Freeze níbi tí wọ́n ti ń lọ́mú ara wọn níhòòhò tí wọ́n ń ṣeré ìfẹ́ bíi tọkọtaya. lọ́tẹ̀ yìí lójú òpó Instagram rẹ̀ àti lórí ìkànnì X rẹ̀ ni Tiwa Savage tún gbé fọ́tò àti fídíò ara rẹ̀ sí. ó wọ pátá àti kọ́mú aláwọ̀ ewé, ó bọ́ sí ẹ̀gbẹ́ kan ògiri ilé rẹ̀, ó ṣí omi sórí, ó ń wẹ̀. bí omi ṣe ń rọ̀ sórí òrékelẹ́wà yìí, bẹ́ẹ̀ ni aṣọ táwọn eléèbó ń pè ní bìkínì tó wọ̀ tutù. bó ṣe ń yí sọ́tún ló ń yí sósì tó sì mú káwọn ọkùnrin olójú kòmóòlọ́ máa pọnulá sí ẹwà obìnrin aláfẹ́ yìí. nínú fídíò míì, Tiwa Savage múra dáadáa, ìrísí rẹ̀ jojú ní gbèsè. ó wà nínú ọkọ̀ ojú omi kan, ó ń fi fìlà kẹtẹ̀ kan fẹ́ra bí abẹ̀bẹ̀. bó ṣe ń díjú bẹ́ẹ̀ ló ń rẹ́rìn músẹ́. orin ìfẹ́ kan sì ń lọ lábẹ́lẹ̀ tó ń sọ pé lábẹ́ fídíò náà, adúmáadán òṣèré yìí kọ ọ̀rọ̀ síbẹ̀ pé èmi ni ọbabìnrin olórin afro, ó sì gbé àmì ìfẹ́ àti akọ ṣíṣe sí i. oríṣiríṣi ọ̀rọ̀ àpọ́nlé làwọn olólùfẹ́ Tiwa Savage kọ sábẹ́ fídíò oge rẹ̀ yìí. ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì dunnú sí ẹwà àti oge ṣíṣe obìnrin náà. ẹnìkan tó porúkọ ara rẹ̀ ní Samty ní àǹtí Tiwa tó kọ̀ tí ò darúgbó mọ́. Matrix ní mo ti fẹ́ràn ọmọbìnrin yìí jù, ó rẹwà, ó dùn ún wò, ó sì fanimọ́ra jọjọ. Lukman Soyebọ ní kí ló dé, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́ pé gbogbo ọkùnrin orílẹ̀-èdè yìí ló ṣàfẹ́ wo ohun tó wà nínú pátá Tiwa Savage yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì.